Hi everyone, welcome to my channel. Nànà tí yàn lè fi gba ìwúre láti ọ̀dọ̀ Ọ̀ṣun wípé mo fẹ́ gba ìwúre láti ọ̀dọ̀ Ọ̀ṣun ó gbọ́dọ̀ ní ọlọ́ṣun kan ní gbòógì wípé kó bóun ṣe ìwúre kó sì ṣàtọ̀nà rẹ̀ débi tó ti fẹ́ ṣe ìwúre nígbà tán bá ṣàtọ̀nà tóun náà débẹ̀ wọ́n ṣe ohun tó yẹ kó kó lọ́wọ́ láti ṣe ìwúre níbẹ̀ tó bá ti ṣe àdúrà rẹ̀ gbà kò sẹ́ni tí ó fọ́ Ọ̀ṣun lóúnjẹ tí ò ní rí pa rẹ̀. ìyẹn lè ṣe ojúbọ Ọ̀ṣun sínú ilé rẹ̀ gẹ́gẹ́ tí ó máa bọ ọ̀nà àkọ́kọ́ rẹ̀ tó fi lè ṣe ojúbọ sínú ilé ó ní pé bóyá èèyàn ṣe orò Ọ̀ṣun ẹni tọ́ṣun rò ó wá ṣe orò kò sí bí èèyàn ṣe fẹ́ ṣe orò tí ò ní lójúbọ Ọ̀ṣun nínú ilé tó bá ti wá lójúbọ Ọ̀ṣun nínú ilé yóò lè máa bọ̀ ó sì ní tí wọ́n ṣe lọ́dọọdún láti máa pẹran fún ṣe ọdún fún lọ́dọọdún bóyá ẹni tí ò ti wà ní owó láti ní ojúbọ Ọ̀ṣun pé kóun ò ṣòro láti lójúbọ rẹ̀ ó lè ṣẹ́ Ọ̀ṣun sínú ilé pé kóun ò lè máa bọ́ kí àdúrà àwọn gbà kiri òun sì mọ òde. ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé kéèyàn ò ṣẹ́ Ọ̀ṣun ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé ẹni tó ṣẹ́ Ọ̀ṣun kì í ṣe ọlọ́ṣun ọṣẹ́ Ọ̀ṣun nítorí pé bóyá ń yọ sí ọ lójú àlá àbí ọ̀nà dí òun lọ fi ṣẹ́ Ọ̀ṣun kọ́nà rí ó lè bá a là kiri ó lè bá wọlé dé fún ọ ìtumọ̀ tó fi ṣẹ́ Ọ̀ṣun nù àbí torí pé òun wọ́ ọmọ àbọ̀ òun wá ire kan torí rẹ̀ lọ fi ṣẹ́ Ọ̀ṣun pé tọ́ báyìí ti ṣẹ́ Ọ̀ṣun kí ni ire yóò lè wọlé dé fún ọ torí rẹ̀ ló fi ṣẹ́ Ọ̀ṣun o àmọ́ ẹni tó mọ̀ yìí pé Ọ̀ṣun yìí gangan wà òun náà lòun fẹ́ bọ Ọ̀ṣun yìí òun fẹ́ jókòó tì í láti máa bọ́ bálejò bá dé kóun ò dá a lóhùn yóò ṣòro rẹ̀ tó bá wá ṣòro ayé ò mọ̀ lọ́tún ó mọ̀ lọ́sì òun náà ń pè ní ọlọ́ṣun. kìí ṣe nǹkan tó lè ṣe fúnra rẹ̀ o bí èèyàn bá fẹ́ ní ojúbọ Ọ̀ṣun nílé tó fẹ́ ṣòro torí kìí ṣe iṣẹ́ ẹnìkan kódà kìí ṣe iṣẹ́ èèyàn mẹ́wàá tó bá fẹ́ ní ojúbọ Ọ̀ṣun nínú ilé orò ni wọ́n á ṣe orò yẹn ní ayé ìgbà kan ìjọ méje náà máa fi ń ṣe orò àmọ́ nígbà tí ojú ti là wọ́n fi ìjọ mẹ́ta náà fi ń ṣe orò yìí láàrin ìjọ mẹ́ta yìí yóò wà nínú lérò ni tọ́ ẹ pé wọ́n tan fìtíláàtì gbogbo èrò tí máa ń wọlé nígbà tá a ti sàlẹ̀ fún tá a sà lósùn tá a ti sọ̀rọ̀ fún tá a ti ka ìwé gbogbo ohun tó yẹ ká kà fún nínú lérò yìí òun ò gbọ́dọ̀ forí balẹ̀ fún èrò tí ń wọlé gbogbo èèyàn tí bá wọlé ní ó máa forí balẹ̀ fún torí pé ó ti di ìyàwó òòṣà nígbà náà yóò wá jókòó ìjọ kẹta wọ́n sọ yìí pé gbogbo tó yẹ kó jẹ́ láyé tó yẹ kó rìnrìn àjò lé lórí láyé òun náà ni wọ́n sọ fún níjọ kẹta yìí tó sì jẹ́ pé kò sí ó lè pẹ́ ó lè yá yóò sẹ́ni. òótọ́ ni ọlọ́ṣun yẹ nǹkan wò torí pé babaláwo Ọ̀rúnmìlà òun ni Ọ̀ṣun fẹ́ ìgbà tí Ọ̀ṣun wá fẹ́ Ọ̀rúnmìlà wá ń lọ sí ìrìn àjò ìgbà tí Ọ̀rúnmìlà ń lọ sí ìrìn àjò ó wá sọ fún ìyàwó rẹ̀ tó jẹ́ Ọ̀ṣun wípé òun lọ sí ìrìn àjò ó wá ní baálé mi kò sí nǹkan kan nílé tí a bá lọ sí ìrìn àjò kí ni a fẹ́ mọ jẹ Ọ̀rúnmìlà bá ní ìrìn àjò tóun lọ yìí yín tẹ́ mọ jẹ
òun ò fi lé ọ lọ́wọ́. Ọ̀rúnmìlà wá kó owó ẹyọ èyàn tó jẹ́ ẹ̀ńdínlógún ó kó lé Ọ̀ṣun lọ́wọ́. Ó ní tọ́wọ́ bá fi dé òun ó máa gbóhùn ẹran adìyẹ gbogbo ẹ̀ òun ní ẹ̀kúlé ni. Ọ̀rúnmìlà bá kó lé Ọ̀ṣun lọ́wọ́. Ìgbà tó kó lé Ọ̀ṣun lọ́wọ́ Ọ̀rúnmìlà lọ rìn àjò. Ìgbà tó Ọ̀rúnmìlà lọ rìn àjò ó dá o Ọ̀ṣun máa ń wò pé bàbá ló lọ rìn àjò yìí táwa ní jẹun ni kò sí nǹkan kan nínú ilé. Bó ṣe di pé èrò ń wá lọ́tùn èrò ń wá lósìnú. Ó bá di pé gbàtẹ́rò wọn lọ́tùn tí wọ́n wá lósì eré bá ń wọlé. Ṣé bí iṣẹ́ irúnmọlẹ̀ ṣe dùn tó rè àti báyìí ní iṣẹ́ irúnmọlẹ̀ rí bọ́ọ̀sù ṣe ń jẹun nù onírè bá ń dé. Níjọ́ tí Ọ̀rúnmìlà wá ń bọ̀ tóun ti rìn àjò bọ̀ ní bá ń gbòòrò ẹran lẹ́yìn àgbàlá ń gbóhùn adìyẹ ń gbóhùn pẹ́pẹ́yẹ. Àbẹ́ yìí kí n máa ń gbọ́ yìí bí ṣe ń dé lọ́sùn máa ní ọkọ mi àbóòrí ni bí ṣe ń dà fáwọn èèyàn báyìí náà bá ní bẹ́ẹ̀ ni bí ṣe ń dà báyìí náà bá ní bẹ́ẹ̀ ni. Ọ̀rúnmìlà bá ní bó ṣe jẹ́nu ìtumọ̀ ẹ̀ẹ́dínlógún tí ọlọ́sùn dànù torí pé Ọ̀ṣun ìyàwó Ifá ni. Ifá gangan ló kó ẹ̀ẹ́dínlógún lé Ọ̀ṣun lọ́wọ́. Ìdínú ọlọ́sùn ò lè dá ọ̀pẹ̀lẹ̀ ẹ̀ẹ́dínlógún nìkan onífáyọ̀ǹda fáwọn gangan tá a lè dà. Kìí ṣe pé láti jẹun o àmọ́ pé láti sọmọ aráyé lóore òun Ọ̀rúnmìlà ló fi kó ẹ̀ẹ́dínlógún lé Ọ̀ṣun lọ́wọ́. Òun náà sì ní irú wa yìí òun náà la dé bá òun ní irú wa àwọn ìyá wa dé bá tó fi ń dẹ́ ẹ̀ẹ́dínlógún náà làwa náà dé bá. ní tó ẹ̀yìn pé ọlọ́sùn máa ń gun ẹ̀gùn ẹ̀gùn nìyí ẹni tí Ọ̀ṣun bá gbé wọ̀ òun ló máa ń gun ẹ̀gùn. Yóò jíṣẹ́ pé báyìí kan jíṣẹ́ fún yàn kó rína fún yàn ẹni tó bá sì rína fún bẹ́ẹ̀ ni ìtumọ̀ ẹ̀gùn nu àbí ẹ̀mí. Àkọ́kọ́ ní tá a lè ṣe fáwọn èèyàn tó bá tọ̀ wá wá a dúpẹ́ pé Ọ̀ṣun ń bẹ níbẹ̀ Ọ̀ṣun ò sì yí padà Ọ̀ṣun sì ń ṣe bẹ́bẹ́ torí pé Ọ̀ṣun ìyá mi Ọládé kò jọ ẹbọra náà jù kò sẹ́ni tó wá wájú Ọ̀ṣun tí ò gbére fún kò sẹ́ni tó wá wájú Ọ̀ṣun tádùn àrí ò gbà kò wá sẹ́ni tó dédé wájú wa tó rèrè òde tó lọ́wọ́ tí bá ti ń dé tí sì ń sọ pé Ọ̀ṣun lòún wá bá àbí bákan àbí àdúrà yìí tóun sì mọ̀ gbà torí pé Òṣogbo ìlú àsálà ni ẹni tó bá ti wá sábà tó ti wọ̀ Òṣogbo tó ti wá sábà Ọ̀ṣun àdúrà rẹ̀ ti gbà.